Yorùbá tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè, tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ ni, ó ṣe bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá tó ní kó máa bẹ ó sì ń bẹ. Àṣẹ náà ọmọ Yorùbá ní èní Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adélé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èyí lọ. Èmi mo dúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún sọ lẹ́ẹ̀kan sí ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn ògo ọlá Ọlọ́run. Ní èní mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá, ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa pé a kú oríire ọjọ́ òní nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run. A ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o, ìjọba adélé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú ni, òkè là ń lọ lórí ilẹ̀ alààyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. A ti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa, Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire, Ọlọ́run ṣàánú fún wa, àárẹ̀ àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọ́lọ́run. Gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn nǹkan tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run. Ní gbogbo ìgbà, ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ni o, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi ṣe business, láti fi ṣoko, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yorùbá, the newest nation in the world, àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yorùbá. Ọlọ́run kó bless, Ọlọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. God bless Democratic Republic of the Yorùbá. God bless indigenous Yorùbá people. Ẹ ṣé mo dúpẹ́. Thank you. God bless you.